Eke hallelujah. Shout hallelujah. Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun. Morning prayer for the new week. A dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Olúwa. All glory belongs to God. Ọlọ́run nínú àánú rẹ̀. God in his mercy. Tó dá wa sí. He has kept us. Tó pa wá mọ́. And protect us. Tó ṣe wá ní alààyè ọkàn. He has made us a living being. Títí di òní. Up to this hour. Kí a tó tẹ̀síwájú. Before we proceed further. Ẹ jẹ́ ká lọ kọrin sí. Let's sing to him. Ká forí dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let's appreciate him in song. Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé. Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ. Ló yẹ bàbá. Ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé. Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo tún wà láyé. Ọpẹ́ ló yẹ. Ló yẹ bàbá. Ọpẹ́ ló yẹ. Ló yẹ bàbá o. Ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé. Ọpẹ́ ló yẹ. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú òtì rí tójú òní ti láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Mo mọ́ra mi o. Èmi tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú òtì rí tójú òní ti láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú òtì rí tójú òní ti láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi, mo mọ́ra mi o. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú òtì rí tójú òní ti láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Torí náà, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Ó ṣé bàbá. Torí àánú rẹ̀ dúró títí Mo gbé láéláé. ọ̀gá o. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé. Olúwa mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Lórí ayé mi mo yìn ọ́ lógo. Lórí ẹbí mi mo yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo.
ọpẹ́ wa àti ìjọsìn wa kó ṣe ìtẹ́wọ́gbà. May our tithe and praise be acceptable. Lóòrọ̀ yìí, This morning, à ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní we are praying on what I have titled, Olúwa ṣe mí lógo. Lord glorify me. Olúwa ṣe mí lógo. Lord glorify me. À ń mú ọ̀rọ̀ Ọlọ́run jáde láti inú ìwé wòlíì Àìsáyà. We examine our word of God from the scripture of prophet Isaiah. Àìsáyà 55 Isaiah 55, verse 5. verse 5. Àìsáyà 55 ẹsẹ̀ karùn-ún yẹn. Isaiah 55, verse 5. Èyí tí ó kà báyìí pé That read thus, kíyèsí behold, ìwọ pe orílẹ̀-èdè tí ìwọ kò mọ̀ thou shalt call nation which thou knowest not, àti orílẹ̀-èdè tí kò mọ̀ ọ́ and nation that knew thee, yóò sáré wá sọ́dọ̀ rẹ. they shall run unto thee. Mo rò pé ẹnìkan máa ṣàmì ni o. Someone say amen. Ó ní kíyèsí Say, behold, ìwọ pe orílẹ̀-èdè tí ìwọ kò mọ̀ thou shalt call nation which thou knowest àti not, orílẹ̀-èdè tí kò mọ̀ ọ́ and nation that knewest yóò not sáré wá shall sọ́dọ̀ rẹ. run unto thee. Nítorí Olúwa Ọlọ́run rẹ Because of the Lord your àti God, nítorí ẹni mímọ́ Ísírẹ́lì and for the Holy One of Israel, nítorí for òun ti ṣe ọ́ lógo. he has glorified thee. Nítorí For òun ti ṣe ọ́ lógo. he has glorified Ọ̀rọ̀ Ọlọ́run thee. fún wa bí a ti ń lọ nínú ìrìn àjò wa lọ́sẹ̀ yìí The rèé. word of God for us as we journey in the journey of Olúwa life. ṣe mí lógo. Lord glorify Ìbéèrè me. wípé The Bible says, àwọn orílẹ̀-èdè tó o mọ̀ nation you don't even know, àti orílẹ̀-èdè tí kò mọ̀ ọ́ and nation that don't even know you, ni yóò sáré wá sọ́dọ̀ they rẹ̀. shall run to you. Ó máa pè wọ́n, wọ́n á dẹ̀ wá You shall call them, they shall come. nítorí pé Olúwa ti ṣe ọ́ lógo. For the Lord has Tá a bá glorified ń thee. sọ̀rọ̀ nípa kí Olúwa ṣe ènìyàn lógo, When we talk about when God glorify one, ìtumọ̀ rẹ̀ ni pé k'Olúwa kó fi ayé rẹ̀ polówó iṣẹ́ rẹ̀. it means God will use your life to advertise his glory. Kí là ń pè ní k'Olúwa ṣe ọ́ lógo? What is called when God glorifies Èyí one? túmọ̀ sí k'Olúwa mú ọ láti inú ẹ̀gàn wọnú ìyanu lọ. It means the Lord take you from your reproach to your Ta miracle. lẹni t'Olúwa ṣe lógo? Who is that person Lord has glorified? Ènìyàn tó wà nínú ìṣòro t'Ọlọ́run dẹ̀ fi òpin sí ìṣòro It yẹn. is that person which is in problem and the Lord put an end to it. Ta lẹni tí Olúwa ṣe lógo? Who is that person God has glorified? Ẹni tí wọn ò náání nínú ìdílé It rẹ̀. is that person who is nothing in his Èèyàn household. tí ò já mọ́ nǹkan kan. He that person that is nothing. Lójijì t'Olúwa sì fa orí rẹ̀ sókè. Suddenly the Lord raised him up. Tó wá di àpèwáwò. He now become a man of Tó wá all. di àpésìn. He now become a man of the Tí people. gbogbo èèyàn ń bọlá fún. That everyone Mo glorified. sọ láàárọ̀ I yìí. speak this morning, Àmì ìṣelógo. that mark of glory. Olúwa yóò fi sí ọ The Lord lára. will place upon you. Ta lẹni t'Olúwa ṣe lógo? Who is that person God has glorified? Ẹni tí ò lẹ́nu ọ̀rọ̀ nílé bàbá. It is that person who cannot speak in the Tí ò household. lẹ́nu ọ̀rọ̀ nílé It ìyá. is that person that was worthless in the Nítorí household pé kò rọ́wọ́ yọ. because he's not successful. Ṣùgbọ́n lójijì. But suddenly, Ta yí ìpín rẹ̀ padà. and the story was Kì í changed. ṣe pé ó ń rọ́wọ́ yọ nìkan. Not because he was successful Ó alone. tún wá ń wí orílẹ̀-èdè. Now nations, Àwọn tó ti tọrọ owó lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀ rí. those who he has begged for, Àwọn ni wọ́n wá lọ ń tọrọ owó they are lọ́wọ́ rẹ̀. now begging from him. Èyí tá à ń pè ní k'Ọlọ́run ṣe èèyàn lógo nìyẹn. That is what we call when God Kí là ń glorified pè thee. ní kí Ọlọ́run ṣe ènìyàn lógo? What do we call that God glorified thee? Ìtumọ̀ rẹ̀ ni pé It means that ẹni tí wọ́n ti pè ní ọmọ he ìbànújẹ́ that has been caused sorrow, tó ń ba ìyá àti bàbá rẹ̀ nínú that jẹ́. caused the parents tears, Ṣùgbọ́n lójijì tí ìpín rẹ̀ yí padà but suddenly the story changed. tó wá mú ayọ̀ wọnú ìdílé. It brings forth joy to the household. Ọlọ́run yí ìpín Jábésì padà. The Lord changed the story of Ó Jabez. ṣe é lógo. God glorified Ẹni him. tí wọ́n pè ní ọmọ Now ìbànújẹ́. who to start Ó sorrow. wá di pé wọ́n ń fi orúkọ orílẹ̀-èdè pe orúkọ rẹ̀. Now it is not called in nations. Tó bá ka Bíbélì rẹ̀ dáadáa wàá rí Jábésì Gíleádì If níbì you kan. read your scripture, you will find Jabez Gilead. Bákan náà ni Ẹ́sítérì ayaba. Likewise, the case of Esther, the Nígbà wife of the tí king. Olúwa ṣe é lógo. When the Lord glorified Ẹrú him, lásán làsàn. she was a Ó slave, wá di ayaba. became a Ó queen, wá di apàṣẹ. and now become a Bọ́lá bá commander. ti ṣe ènìyàn lógo. If God glorified Ẹni thee, tí ò lẹ́nu ọ̀rọ̀. he that is speechless Á wá di apàṣẹ. will be a commander. Bọ́lọ́run bá ṣe ènìyàn lógo. If God glorified thee, Ẹni tí wọn kì í fẹ́ gbọ́ tiẹ̀. that person that ought not to be seen Á dẹni around tí wọ́n ń gbọ́ tiẹ̀. will be the person known all over. Bọ́lọ́run bá ṣe ènìyàn lógo. If God glorified thee, Ìtẹ́ ọlá tí ò yẹ kó dé. that throne of place where you ought to go, Ohun rere tí ò qualify that fún. good thing you are not worthy of, Ọlọ́run á dẹ̀ máa fi lé and the lọ́wọ́. Lord will place upon Ó ní you. kíyèsí. Say, behold, Ìwọ ó pe orílẹ̀-èdè tí ìwọ kò mọ̀. thou shalt call nation which thou Àti knowest not, orílẹ̀-èdè tí kò mọ̀ ọ́. and nation that knoweth not Yóò thee sáré wá sọ́dọ̀ shall rẹ̀. run unto thee. Divine recognition. Èèyàn ń pè ní aṣèyàn ní ògo. Wọ́n dá ọ mọ̀.
you are known. Àwọn tí ò mọ̀ ọ́, Those who does not even know wọ́n rí you, àmì ògo yẹn they lára saw rẹ̀. that mark of Wọ́n glory sì ń bu ọlá fún ọ. and they glorified Ẹnìkan bẹ you. lábẹ́ omi láàárọ̀. Someone is under my voice this Bóyá morning. nínú ẹbí tó ti jáde wá, Either in your household, a ò nání rẹ, you are not known. a ò kà ọ́ You kún. are not relevant. Láti ìjáde lọ àdúrà yìí, After this prayer, Olúwa yóò ṣe ọ́ the lógo. Lord has glorified you. Ògo tó máa mú kí ẹbí máa tẹríba fún. That glory that will make nation bow for Ògo you. tó máa mú kí ọ̀rẹ́ máa bọlá That fún. nation will make friends bow for you. Ògo tí wọ́n á máa fi ọlá rẹ tọrọ. That glory that people will glorify God Ògo in tí you. wọ́n á máa fi ọ̀rọ̀ rẹ ṣe àdúrà. That glory that your case will be used as Tí a Ọlọ́run prayer tó point. ṣe ti lágbájá ṣe The tèmi. Lord who has done this should do Ìwọ that. tó rí àmì ṣe. If you are to say amen to Irú this, ògo bẹ́ẹ̀ Ọlọ́run yóò ṣe é fún ọ. glory the Lord shall release it upon you. Ọlọ́run sọ nínú ìwé Àìsáyà. He said in the book of Isaiah, Àìsáyà 62 yẹn. he said in the book of Isaiah Ó 62, ní a kì yóò pè ọ́ ní he ìkọ̀sílẹ̀ said, mọ́. you shall not be Ní rejected. ẹsẹ̀ kẹrin yẹn. In verse 4, Ìtumọ̀ ìṣelógo nìyẹn. that is the meaning of glory. Níbi tí wọ́n ti kọ̀ ọ́ sílẹ̀. For whether has been Ó forsaken, wá dẹni tí wọ́n ń tẹ́wọ́ gbà. it not be that which is acceptable. Lábẹ́ àkóso bó ti hùn kó rí. Under any Kí circumstances, ọdún yìí ó tó parí. before this year run out, Nílé ọkọ rẹ. in your father's husband place, Nílé ìyá. in your mother's place, Nílé bàbá. in your father's place, Láàárín ẹgbẹ́. among your mates, Láàárín ọgbà. among your A friends, ó ṣe ọ́ lógo. you shall be glorified. A ó ṣe ọ́ lógo. You shall be glorified. Arákùnrin àti arábìnrin. My brethren in the Ká Lord, tó lè ṣe ọ́ lógo. before you be Ìwọ glorified, náà nílò láti gba Jésù Kristì ní you need Olúwa to àti Olùgbàlà rẹ. accept Jesus as the Lord and O ní Savior. láti kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. You need to say no O to ní sin. láti di àtúnbí. You need to be born O ní again. láti yàgò fún ohun ìríra. You need to say no to Kí o sì hindrance gba ọmọ Ọlọ́run gbọ́. and accept the word of Ó ní ẹ God. máa lépa àlàáfíà Say go after peace pẹ̀lú ènìyàn gbogbo. and with all men. Láìsí èyí nì. Without this, Kò sí ẹni tí yóò rí no Ọlọ́run. one shall see Ẹ máa God. lépa àlàáfíà Say go for peace pẹ̀lú ènìyàn with gbogbo. all men Àti ìwà mímọ́. and with holy O ní character. láti fi ìwà mímọ́ kún àdúrà You rẹ. need to add holy character in your Kí prayers. Jésù tó lè ṣe ọ́ lógo. For Jesus can Níbi tó wà glorify mo you. fẹ́ kó o tẹríba. I want you to bow down where you are. Ìgbóhùn mi ò tí ì fàyè rẹ̀ fún You are Jésù. hearing my voice. I have not given O life dẹ̀ to fẹ́ kó Jesus. ṣe ọ́ lógo. And you want him to Bí glorify ọwọ́ you. ọ̀tún lé àyà rẹ. Place the right hand in your Máa wí chest tẹ̀lé mi and pé say these words after me. Jésù Olúwa, Jesus, my mo Lord, wá sí ọ̀dọ̀ rẹ I lónìí come before thee today gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. as a sinner. Olúwa dáríjì mi. Lord, forgive me. Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Cleanse my sin. Kọ orúkọ mi Write my name sínú ìwé ìyè. in the book of life. Lónìí, Today, mo jẹ́wọ́ Jésù I Kristì confess Jesus ní Christ Olúwa àti Olùgbàlà mi. as my Lord and Kí Savior. Olúwa kí ó ràn mí The lọ́wọ́. Lord help me. Àmín. Mo bá Amen. gbàdúrà ẹ jẹ́ kí n gbàdúrà fún If ọ. you are praying, let me pray for Ọlọ́run you. àwọn ọmọ rere tí wọ́n fi ayé wọn fún ọ. All your children has given Bí their wọ́n life fẹ́ to kó o you. ṣe àwọn They lógo. want you to glorify them. Olúwa dáríjì wọn. Lord, forgive them. Ọlọ́run pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Cleanse their sins. Láti òní lọ, From today, wọ́n di ọmọ Ọlọ́run. they become your Wọ́n di children. àtúnbí. They become born Bẹ́ẹ̀ again. ló ṣe máa rí o. So shall it Ní be. orúkọ Jésù Kristì Olúwa wa. Amen. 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 In Jesus' Ẹ̀yà lọ name. gbàdúrà pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus 3 times. Ọlọ́run àwọn ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó o ṣe mí lógo. Every sin that will not cause you to glorify me Láàárọ̀ yìí, this morning, Olúwa dáríjì Lord mi. have mercy. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Prayers. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, Lord, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ every sin tí ò ní jẹ́ kó o ṣe mí lógo. that will not cause you to glorify Láàárọ̀ me yìí, this morning, ọmọ Ọlọ́run dáríjì Lord mi. have mercy. Olúwa dáríjì mi. Lord forgive me. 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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristì Olúwa wa. Amen. Pè Jésù ní ìgbà kan tó. Call Jesus Wà ní once. gbogbo ọ̀tá ìṣelógo mi. Every enemy of my progress Láti òní lọ, from today, Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Lord, silence Kó o them sì gbàgbára lọ́wọ́ wọn. and take up their Ó yá power. gbàdúrà. Yes. Orúkọ Jésù. Bàbá My o. Father. Olúwa gbogbo ọ̀tá ìṣelógo Every enemy mi. of my glory, Olúwa pa wọ́n lẹ́nu Lord, mọ́. silence them. Kó o gbàgbára lọ́wọ́ And wọn. make them powerless. Gbogbo ọ̀tá ìṣelógo mi. Every enemy of my Pa glory, wọ́n lẹ́nu mọ́. silence them Gbàgbára lọ́wọ́ wọn. and make them Pa wọ́n powerless. lẹ́nu mọ́. Silence them Gbàgbára lọ́wọ́ and make them wọn. Pa powerless. wọ́n lẹ́nu mọ́. Silence them Gbàgbára lọ́wọ́ and make them wọn. powerless. Pa wọ́n lẹ́nu mọ́. Silence them Gbàgbára lọ́wọ́ and make them wọn. powerless. Pa wọ́n lẹ́nu mọ́. Silence them Gbàgbára and make lọ́wọ́ them wọn. powerless. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Jesus, my Lord. Pè Jésù lẹ́ẹ̀kan tó. Call Jesus Wà once. ní
bàbá mi o. My Father. Ẹ bọ́ aṣọ ogun kúrò lọ́rùn Take mi. away the garment of war Kẹ̀sì wọ̀ mí láṣọ ògo. and clothe me with the garment of Ó glory. yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, ẹ bọ́ aṣọ ogun kúrò lọ́rùn mi. Ẹ wọ̀ mí láṣọ ògo. Ẹ wọ̀ mí láṣọ ògo. Ẹ wọ̀ mí láṣọ ògo. Ẹ bọ́ aṣọ ogun lọ́rùn mi. Ẹ wọ̀ mí láṣọ ògo. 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 Wọ́n àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ó tún àdúrà yẹn gbà. We're going to repeat that Orúkọ prayer. Jésù ẹyọ kan ló máa pè. Oh, Jesus once. Wà ní bàbá mi Say, o. my Father. Olúwa ẹ bọ́ aṣọ ogun kúrò lọ́rùn Lord, mi. take away the garment Ẹ of wọ battle èmi náà láṣọ ògo. and clothe me with the garment of Ó yá glory. gbàdúrà. Prayer. Lórúkọ Jésù. Bàbá mi o. Ẹ bọ́ aṣọ ogun kúrò lọ́rùn mi. Ẹ wọ èmi náà láṣọ ògo. Ẹ wọ̀ mí láṣọ ògo. Ẹ wọ̀ mí láṣọ ògo. Ẹ bọ́ aṣọ ogun lọ́rùn mi. Ẹ wọ̀ mí láṣọ ògo. Ẹ wọ̀ mí láṣọ ògo. Ẹ wọ̀ mí láṣọ ògo. Jésù Olúwa wa. Ó pe Jésù ní ìgbà mẹ́ta. Oh, Jesus, 3 Wà times. ní bàbá mi o. Say, my Father. Olúwa dìde. Lord, arise. Ẹ ṣe mí lógo. Glorify Níbi me. tá a ti kọ̀ mí They sílẹ̀. have been Tí wọ́n sì rejected. bẹ̀rẹ̀ sí tẹ́wọ́ And gbà let them mí. accept me. Olúwa ẹ ṣe mí náà Lord, lógo. glorify me. Níbi tá a ti kọ̀ mí We have sílẹ̀. been Kí rejected. n lọ dẹni ìtẹ́wọ́ Let gbà me become níbẹ̀. acceptable Ó yá here. gbàdúrà. Prayers. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa dìde. Ẹ ṣe mí lógo. Glorify me. Níbi tá a ti kọ̀ mí They have been sílẹ̀. rejected. Ká lè tẹ́wọ́ gbà Let mí. them be acceptable. Olúwa. Lord, Ẹ ṣe mí lógo. glorify me. Níbi tí a ti kọ̀ mí We have been sílẹ̀. rejected. Ká lè tẹ́wọ́ gbà Let mí. me be acceptable. Olúwa. Lord, Ẹ ṣe mí lógo. glorify me. Níbi tí a ti kọ̀ mí We sílẹ̀. have been rejected. Ẹ lè tẹ́wọ́ gbà. Let me be Ẹ ṣe acceptable. mí lógo. We have been Ẹ ṣe mí lógo. Oh, glorify Ẹ me. ṣe mí lógo. Glorify me. Wọ́n àdúrà Jésù Olúwa wa. Amen. Olúwa láàárín àwọn ọmọ bàbá mi. Lord, among my blood, Ẹ fà mí lórí sókè kẹ́ ẹ ṣe mí náà lógo. raise me and glorify Káyé me. tèmi náà lè nítumọ̀. Let my life be Orúkọ meaningful. Jésù ní ìgbà mẹ́ta. Lord Jesus, 3 Wà ní times. bàbá mi Say, o. my Father. Olúwa láàárín àwọn ọmọ bàbá mi. Among the children of my Ẹ fà Father, mí lórí sókè. elevate Ẹ me ṣe mí lógo. and glorify Káyé me. tèmi náà lè For my nítumọ̀. life to be Ó meaningful. yá gbàdúrà. Prayers. Orúkọ Jésù. Orúkọ Jésù. In the name of Orúkọ Jesus. In the name Jésù. of Jesus. Bàbá mi o. My Father. Olúwa láàárín àwọn ọmọ bàbá Among my mi. father's children, Ẹ fà mí lórí sókè. elevate me. Ẹ ṣe mí lógo. Glorify me. Ayé tèmi náà And make nítumọ̀. my life Ẹ ṣe mí meaningful. lógo. Glorify Ayé mi ó me. nítumọ̀. Make my life Ẹ ṣe mí meaningful. lógo. Glorify me. Ayé mi ó nítumọ̀. And make my life Ẹ ṣe mí meaningful. lógo. Glorify me. Ayé mi ó Make my nítumọ̀. life meaningful. Jésù Olúwa wa. Jesus our Lord. Ó tún àdúrà yẹn gbà You have to lẹ́ẹ̀kan sí. repeat that prayer once again. Nígbà tá ò tí ì ṣe Joseph lógo. When Joseph has not been Ó glorified, sọ àlá tó lá fún àwọn arákùnrin he rẹ̀. explained his dream to his friends. Wọ́n dẹ̀ rí i pé ó ti gbé ìgbésẹ̀ ìṣelógo. They saw that he had taken a step of Àlá glory. tí ọmọkùnrin yìí ńlá. That dream he dreamt Àmì ìṣelógo màré. is a mark of Wọ́n glory. dẹ̀ tà á And sóko he ẹrú. was sold to Ṣùgbọ́n slavery. nígbà tá a ṣe lógo tó di But gómìnà when he tán. was glorified, when he became a governor, Àlá yẹn mà ṣẹ. that dream came to Wọ́n pass. sì forí balẹ̀ fún un. And they bowed Ẹ for pé him. Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus. Wà ní three Olúwa times. dìde ṣe ayé mi lógo. Lord, glorified and Kí glorified my ìran life. rere tó ní fún mi lè wá sí That ìmúṣẹ. mandate you have from let it Ó come to yá pass. gbàdúrà. Yes. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa. Ẹ ṣe mí lógo. Glorify me. Ìran rere. That's the Pẹ̀lú mandate ayé mi. you have for my life. Lè wá sí Let it come to ìmúṣẹ. pass. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Amen. Ó lọ tún àdúrà tí mo pè lẹ́ẹ̀kan yẹn gbà We lẹ́ẹ̀kan sí. are going to repeat that prayer again. Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Call Jesus Wà once. ní bàbá mi o. Say my Father. Láàárín àwọn ọmọ bàbá mi. Among my father's Ẹ fà mí children, lórí sókè. elevate me Ẹ ṣe mí lógo. and glorify Káyé me. tèmi náà lè For my nítumọ̀. life to be Ó meaningful. yá gbàdúrà. Yes. Lórúkọ Jésù. Bàbá mi o. Olúwa. Láàárín àwọn ọmọ bàbá mi. Among my father's Ẹ fà mí children, lórí sókè.
sókè. Elevate me. Ẹ ṣe mí lógo. Glorify me. Ayé tèmi náà Make my lógo. life meaningful. Ẹ bà mí lórí sókè. Elevate me. Ẹ ṣe mí lógo. Make my life meaningful. Ayé tèmi náà lè ní My life ìtumọ̀. will be meaningful. Ẹ bà mí lórí sókè. Elevate me. Ẹ ṣe mí lógo. Glorify me. Ayé mi lè ní Make ìtumọ̀. my life Ẹ bà meaningful. mí sókè. Elevate Ẹ ṣe mí me. lógo. Glorify me. Ayé mi lè ní For ìtumọ̀. my life to be meaningful. Ayé mi lè ní For my life to be ìtumọ̀. Ayé mi lè ní meaningful. For my life to be meaningful. Jésù Olúwa wa. Amen. Orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Oh, Jesus, three Olúwa tí times. ọdún yóò tó parí. Lord, this year comes to an Ẹ end. fi ògo ṣe ayé mi lọ́ṣọ̀ọ́. Visit my life with glory. Kí gbogbo àwọn èèyàn rí mi. Let everyone see Kí me wọ́n rí ògo rẹ̀ lára and mi. see your glory in Ó me. yá gbàdúrà. Prayers. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, bàbá mi o. Father. Olúwa Lord. ẹ fi ògo ṣe ayé mi lọ́ṣọ̀ọ́. Let my life in your Àwọn glory. èèyàn rí mi. And people should see me Kí ògo rẹ̀ lára and see mi. your glory in me. Yes. Ẹ ṣe ayé mi lọ́ṣọ̀ọ́ Lord, pẹ̀lú surround my ògo life rẹ̀. in your glory. Ẹ ṣe ayé mi lọ́ṣọ̀ọ́ pẹ̀lú ògo Surround my life in rẹ̀. your glory. Jésù Olúwa wa. Jesus, my Lord. Ó máa múra níbi tí àdúrà yìí dé báyìí. You are set to pray Wá very ní well. ògo tí wọ́n fi agbára gbà lọ́wọ́ mi. The glory that is not away with forgot Tó ń jẹ́ power káyé mi máa ráre. and is making my life the way A it máa is. pariwo mo You gbà begin to say, padà. I recover it. Mo gbà padà. I recover it. Ó yá gbàdúrà. Prayers. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, bàbá mi My o. Father. Ògo tí wọ́n gbà lọ́wọ́ mi. Ní ayé mi fi ráre. Ògo tí wọ́n gbà lọ́wọ́ mi. Ayé mi fi ráre. Mo gbà padà. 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 Jésù Olúwa Jesus, wa. our Lord. A ó tún gbà ní ìgbà méjì. You are going to pray two more again. Àwọn ẹ̀gbọ́n Joseph rò pé àwọn ti gba ògo lọ́wọ́ rẹ̀. The elder brothers, they thought they've snatched Joseph's Ṣùgbọ́n wọn ò glory. mọ̀ pé Ọlọ́run bá tọ́jú ògo They rẹ̀. never knew God kept that Ògo glory. yẹn dẹ̀ fọ̀hún. And the glory Ìwọ náà manifests. pé Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus 3 times. Ògo ayé mi The glory of my tí life wọ́n fi agbára gbà lọ́wọ́ mi. that has been attacked Mo for me. gbà padà. I recover Ó it. yá gbàdúrà. Prayers. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o. Ògo ayé mi tí wọ́n fi agbára gbà lọ́wọ́ mi. Mo gbà padà. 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 Jésù Olúwa wa. Jesus, A our Lord. ó lọ ní ìgbà kẹta. We are going the third time. Orúkọ Jésù mẹ́ta. Call Jesus 3 Wà ní times. bàbá mi Say, o. my Father, Ògo àbáwáyé mi. my heavenly Wọ́n glory fi agbára gbà that lọ́wọ́ has mi. been snatched from Mo me, gbà padà. I Tó bá recover. dé ìkórìtà You yẹn. get to a junction, Wàá máa pariwo. you begin to say, Mo gbà. I recover, Mo gbà. I recover, Mo gbà. I recover. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o. Ògo ayé mi. My heavenly glory, Ògo àbáwáyé mi. my heavenly glory, Wọ́n fi agbára gbà lọ́wọ́ mi. snatched away from Mo me. gbà padà. Lord, I recover it. Mo gbà padà. I recover it. Mo gbà I padà. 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 recover it. Mo gbà padà. I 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 recover it. Mo gbà. I recover it. Mo gbà. Mo gbà. Mo gbà. Mo gbà. I recover it. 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 Yeah, prayer. Jésù Olúwa wa. Amen. Ògo rẹ ni ohun rere tó yẹ kó o fi jẹ́ èèyàn láyé. Your glory is that thing you ought to use to be relevant in life. Pariwo. You will shout. Orúkọ Jésù lẹ́ẹ̀kan. Call Jesus once. Ohun rere tó yẹ kí n fi jẹ́ èèyàn That láyé. thing which I need to be relevant in Tí life. ọ̀tá mi jókòó lé lórí. That my enemy is sitting upon. Olúwa fi kú sí ọ̀tá dìde. Lord, help them away. Kó o gba ògo mi fún mi. Unseat them and Ó take yá my glory from gbàdúrà. me. Orúkọ Jésù. Bàbá mi ò. Ohun rere tó yẹ kí n fi jẹ́ èèyàn láyé. Tí ọ̀tá jókòó lé lórí. Olúwa fi kú gbé mi lé. Gbé mi lé. Ó gba ògo mi fún mi. Gbé mi lé. Ó gba ògo mi fún mi. Gbé mi lé. Sọ pé ta ló ń fi ògo mi ṣògo? Who is you make using my glory? Ta ló ń fọlá mi ṣọlá? Who is making up my glory? Olúwa fìbínú kọlù. Lord, stand there with your Gba anger. ògo mi fún mi. And take over my Gba glory ọlá from mi me. fún mi. And cover my Ó glory yá from me. gbàdúrà. Prayers. Orúkọ Jésù. Bàbá Who is taking my glory from me? Who is taking my glory from me?
Ògo ayé mi gba ìmọ́lẹ̀, gba ìmọ́lẹ̀ ọjọ́. Ògo ayé mi gba ìmọ́lẹ̀ ó ṣàkókò, má ṣe wọ òkùnkùn mọ́. Ògo ayé mi o, ògo ayé mi gba ìmọ́lẹ̀, gba ìmọ́lẹ̀ ó, gba ìmọ́lẹ̀ ọjọ́. Ògo ayé mi gba ìmọ́lẹ̀ ó ṣàkókò, má ṣe wọ òkùnkùn mọ́. Ògo ayé mi gba ìmọ́lẹ̀, gba ìmọ́lẹ̀ ọjọ́. Ògo ayé mi gba ìmọ́lẹ̀ ó ṣàkókò, má ṣe wọ òkùnkùn mọ́. Ògo ayé mi o, ògo ayé mi gba ìmọ́lẹ̀, gba ìmọ́lẹ̀ ṣùgbọ́n gba ìmọ́lẹ̀ ọjọ́. Ògo ayé mi gba ìmọ́lẹ̀ ó ṣàkókò, má ṣe wọ òkùnkùn mọ́. Ògo iṣẹ́ mi gba ìmọ́lẹ̀, gba ìmọ́lẹ̀ ọjọ́. Ògo iṣẹ́ mi gba ìmọ́lẹ̀ ó ṣàkókò, má ṣe wọ òkùnkùn mọ́. For the last time. Ògo ayé mi gba ìmọ́lẹ̀, gba ìmọ́lẹ̀ ó, gba ìmọ́lẹ̀ ọjọ́. Ògo ayé mi gba ìmọ́lẹ̀ ó ṣàkókò, má ṣe wọ òkùnkùn mọ́. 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 Ògo ayé mi gba ìmọ́lẹ̀, gba ìmọ́lẹ̀ ọjọ́. Ògo ayé mi gba ìmọ́lẹ̀ ó ṣàkókò, má ṣe wọ òkùnkùn mọ́. Mo kéde, mo pàṣẹ. I announce and I declare. Nínú yàrá òkùnkùn tí wọ́n tọ́jú ògo ayé rẹ̀. In that demonic room your glory has been kept. Mo bá rí àmì mẹ́ta ṣe. If your amen can be fixed. Agbára Ọlọ́run kó gbé jáde. Amen. Àdúrà kan tó kù rèé. This is the last prayer. Wà pé Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus to Wà ní bàbá mi o. Take my father. Láyé kan tí mo wá yìí. This word I have come. Ẹ jẹ́ kí èmi náà rógò lọ. Let me make use of my glory. Àwọn yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Olúwa láyé kan tí mo wá yìí. Ẹ jẹ́ kí èmi náà rógò lọ. Láyé kan tí mo wá yìí. Ẹ jẹ́ kí èmi náà rógò lọ. Láyé kan tí mo wá yìí. Ẹ jẹ́ kí èmi náà Jésù Olúwa wa. Fẹ́ kó gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Wait one again. Gbogbo èèyàn tó wáyé kọ́ ló ń rògbò lò. Not everyone that came to do and make use of their glory. Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó. Call Jesus once. Wà ní bàbá mi o. My father. Láyé kan tí mo wá yìí. This word that I have come. Ẹ fàyè gbà mí kémi náà rògbò lò. Make a space for me to make use of my glory. Àdúrà ńlá ni ó yá gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. My father. Láyé kan tí mo wá yìí. Ẹ fàyè gbà mí náà. Láti rí ògbólò. Ẹ fàyè gbà mí. Láti rí ògbólò. Ẹ fàyè gbà mí. Láti rí ògbólò. Olúwa wa. Our Lord. Múra láti máa ṣe àmì bí mo ti ń gbàdúrà fún. Prepare to say amen as I pray for you. Orúkọ Jésù. In the name of Jesus. Àmì dáadáa. Orúkọ Jésù. In the name of Ọlọ́run Jesus. gba ọpẹ́ wa. Lord, accept our Ọlọ́run thanks. gba ìyìn wa. Accept our praise. Lórí àdúrà wa tòórọ̀ yìí. Over our prayer this Torí morning, pé ẹ ti ṣe wá we lógo. thank you for your glorified Torí ẹ us. ti dá ògo wa You have padà. returned back our Ẹ̀mí glory. mọ́ ẹgbà ọpẹ́ wa. Accept our thanks. Oníkíyèsí ìwọ pé orílẹ̀-èdè tí ìwọ That kò mọ̀. you shall call nation without know it not. Àti orílẹ̀-èdè tí kò mọ̀ ọ́. A nation that do not even know Yóò thee, sáré wá they sọ́dọ̀ rẹ. shall run to thee. Nítorí Olúwa Ọlọ́run rẹ. For the Lord of your Àti God nítorí ẹni mímọ́ is the Lord of Ísírẹ́lì. the Holy One of Israel. Nítorí òun ti ṣe ọ́ lógo. For he has glorified thee Láti àkókò yìí lọ. from this moment. Olúwa ṣe wá lógo. God glorified us. Ọmọ Ọlọ́run ṣe wá lógo. God glorified
trials, bá rẹ ẹnikẹ́ni tó jókòó lé ògo wa you find mọ́lẹ̀. anyone sitting on our glory, Ayé wa fi ń ráre. our life become what it is. Agbára Ọlọ́run ó yá ṣí nídìí. Power of God fix them. Ògo tí wọ́n fi agbára gbà lọ́wọ́ rẹ. Glory that has been snatched away from you. Ó yá gbà padà. Amen. So máa rí àmì ńlá Will you ìṣe. say amen to this? Láyé kan tó o wá yìí. This word that you O have máa come, rí ògo lò. you are made of your glory. Àmọ́ ló máa rí ògo lò. You are made of your glory. Olórin yẹn ní màá ṣe mí lólógo ìgbà díẹ̀. Màá ṣe mí lólógo ìgbà díẹ̀. Ìwọ ló dá mi, kógo má lọ lára mi. Màá ṣe mí lólógo ìgbà díẹ̀. Mo sọ lórúkọ Olúwa. I Ò ní- speak in the name of the ò Lord. ní jẹ́ ológo ìgbà díẹ̀. And the glory is not short. Ó lo ògo lánàá kò rí lò lọ́sàn-án kò ní jẹ́ ìpín rẹ̀. Glory will not become short. Ògo àárọ̀, Glory in the morning, ògo ọ̀sán, glory in the afternoon, ògo àṣálẹ́, glory at night. ògo mẹ́tẹ̀ẹ̀ta yìí ló máa lò. Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ As lọ́sẹ̀ you journey your this week, ìyanu tó máa ṣẹlẹ̀ that miracle that will happen. táyé rẹ̀ á fi nítumọ̀ Your life will be tí meaningful. wọn náà máa rí ògo rẹ And you lò. make use of your Bó glory. bá rí àmì méje If the ṣe amen can be seven irú fold, ìyanu bẹ́ẹ̀ such miracle. Olúwa fàyè gbà á. Àmín, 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 àmín. Lórúkọ Jésù. Ẹ ké hallelujah. Shout hallelujah. Arákùnrin àti arábìnrin My brethren, èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè. I am Pastor Tunde Mo fẹ́ kó o Banwe. máa rántí pé I want you to remember that àdúrà yìí a máa gbà this prayer will pray pẹ̀lú ìwà mímọ́. with holy character. Sá fún ẹ̀ṣẹ̀. Run from Bákan sin. náà máa rántí pé Jésù Olúwa ń padà bọ̀. Remember that Jesus is coming Kò sì soon. ní pẹ́ dé mọ́. He is coming soon. Rí i pé ò ń gbé ìgbé ayé ìwà mímọ́. Make sure you are living holy Kò sì life wà ní ìmúrasílẹ̀. and be prepared of becoming. Bó o bá ń fẹ́ ìrànlọ́wọ́ àdúrà, If you need help in o prayer, lè pè sórí nọ́mbà you yìí can call on this number 080 080 238 238 126 126 85. 85. Tó bá tún fẹ́ máa gbádùn àwọn àdúrà wa olójoojúmọ́ You yìí want to enjoy our daily prayers, àtàwọn ìta ti ṣe sẹ́yìn, even that which you have done o beyond. lè wò wọ́n lórí YouTube. You can go to the YouTube Tẹ page, wákàtí ìtúsílẹ̀ search Wakati sórí Itusile YouTube on the YouTube tàbí page, kó tẹ Pastor Túndé Bámigbóyè. or search Pastor Tunde A gbé Banwe. gbogbo àwọn àdúrà yìí jáde. It will bring series of our Tàbí prayers, kó lọ sórí wẹ́bsáìtì wa or you go to our website page, www.tundebamigboye.org www.tundebanwe.org tàbí www.ccdministries.org. or O máa rí www.ccdministry.org. àwọn àdúrà yìí ń bẹ̀. You'll find this prayer Bá there. fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ Yorùbá Prayer Team You want to join our Yoruba prayer team lórí Facebook on our Facebook page. tí a ti máa ń fi àdúrà ṣọwọ́ lójoojúmọ́. We'll send forth prayer there every day. Lọ fi orúkọ ṣọwọ́ sí Yorùbá Prayer Team. Add up your name as Yoruba prayer team. Àti ní over 9,000 We members. have 9,000 members. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí láti ti ń gbọ́ And nípasẹ̀ àwọn àdúrà countless yìí. testimony we hearing because of this prayer. Bákan náà ni Likewise, ìpàdé àdúrà wa ní ìlú Àbújá wákàtí ìtúsílẹ̀ Àbújá. our prayer hour deliverance at Ó máa Abuja wáyé ní ọjọ́ Thursday tó ń bọ̀ yìí is coming forth on this àti Thursday Friday. and Friday. Ìṣòro ọlọ́jọ́ méjì ni. Just 2 days vigil. Àwọn ará rẹ̀ tó wà nílùú Àbújá Your brethren who are at Abuja, sọ fún wọn nípa ìpàdé náà. tell them about this meeting. Ìpàdé wa olóṣù mẹ́ta ní orí òkè. Our quarterly program on the Ó mountain máa wáyé ní November 15, 16 and 17. is coming forth November 15, 16 and Ẹ jẹ́ 17. ká wà ní ìmúrasílẹ̀. Let's get Títí prepared. di ọ̀sẹ̀ tó ń bọ̀, Till next mo week, bá ti rí àmì méje if you ṣe. can say 7 amen, Ó máa rí ògo lò. you shall take of the glory. Àmín, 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 àmín. Lórúkọ Ó yá Jésù. pariwo fáyà yàyàyàyà.